Ó yẹ kẹ́rú mọra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà kó mọra rẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀fà, kó lóyè kó yé ṣe bí ọba láwùjọ. Ọ̀rọ̀ tó ń lọ nígboro ayé mo ní kí n sọ díẹ̀ ńbẹ̀ kí n tó dákẹ́ lásìkò yìí. Láìpẹ́ yìí ni àwòrán kan jáde níbi ètò kan tó wáyé léyìí tí àwọn ọba ládéládé ilẹ̀ Yorùbá tí wọ́n wà níkàlẹ̀ pẹ̀lú olóyè sẹ́nétọ̀ Bọ́lá Ahmed Tinubu àtàwọn olóṣèlú míì. Ohun tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ìgbéraga, ìwà ìjọraẹnilójú, ìwà tó burú jù tó tàbùkù ọmọ ènìyàn ni, a sì máa sọ ní di ènìyàn yẹpẹrẹ láìpẹ́. Ẹ wò ó, ipò ọba ilẹ̀ Yorùbá, ipò àwọn ládéládé nílẹ̀ Oòduà, ipò tó ṣe kókó, ipò tó ṣe pàtàkì láwùjọ ni, nítorí pé àwọn ọba wa, àwọn orí adé gbogbo, àwọn gangan ni àrólé Olódùmarè nílẹ̀ Oòduà. Ó wá di dandan fún ẹnìkọ̀ọ̀kan wa, ipò yòówù kí o wà, agbára yòówù kí o ní, ọlá yòówù kí o ní, ó di dandan fẹ́nìkọ̀ọ̀kan ká máa ṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá. Lóòótọ́, ọmọ tí mo kọ́ níṣẹ́, ọmọ tí mo gbà síṣẹ́, ó lè di ọba lọ́la. Ọmọ tí mò ń sanwó ọ̀yà fún, tí mò ń fún lóúnjẹ lónìí, ó lè wà nípò ọba tó bá dọ̀la. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mọ̀ àṣà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó mọ̀ ṣe, ó di dandan fún mi kí n ṣe bẹ́ẹ̀, kí n máa ṣe àpọ́nlé, kí n sì máa bọ̀wọ̀ fúnrú ẹni bẹ́ẹ̀ tí orí tó gbédépò ọba nílẹ̀ Yorùbá. Dandan ni ká ṣe àpọ́nlé àwọn lọ́balọ́ba. Ẹ gbọ́ ná, kí ni mo lè ní? Ipò wo ni mo lè wà? Ọlá wo òun ló lè wà ní ìkáwọ́ mi? Kò tọ́ sí mi, kò sì yẹ fẹ́nì kankan láti máa tàbùkù, láti má bọ̀wọ̀ fún àwọn orí adé wa gbogbo. Lóòótọ́, ó yẹ kẹ́rú ó mọra ẹ̀ lẹ́rù, kí wọ̀fà kó mọra rẹ̀ ní wọ̀fà, kọ́ba kó sì mọra rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Ó yẹ kí àwọn lọ́balọ́ba wa, kí àwọn náà lọ mọ̀ wípé ipò tó rí gbé wọn sí, ipò tó lódùmarè gbé wọn kà, wọ́n dà gẹ́gẹ́ bí aṣojú Olódùmarè nílẹ̀ Yorùbá ni. Ó sì yẹ kí gbogbo ọba lọ mọ̀ wípé àkùkọ orí àwọn iná ni, kì í sì ṣe ogbe lásán làsàn tẹ́nìkẹ́ni tó lè fi ṣeré. Yorùbá ní bí onígbá bá ṣe pé gbá rẹ̀ láṣẹ bá pè é, tó bá pè é ní pàǹkàrà, ó di dandan ká fi irú gbá bẹ́ẹ̀ ká máa fi kólẹ̀, àti wípé òkú ńlá kan ò sí, ọmọ ńlá ní ń bẹ. Ìran Yorùbá ò ní wọ̀kùn, èdè Yorùbá ò ní parẹ́, àṣà Yorùbá kò sì ní mẹ́rí. Ọlọ́run ṣoore fún mi, oore tí ò ní tán láéláé.